Bashir, really? What is it? Almost as a lubu. Ah, yeah, my vezi. Nobody knows the middle of you. I thought, ah, what's it? That coin is easy. Now, ihdina as-sirata al-mustaqim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum as-salam wa rahmatullahi wa barakatuh. Jama'a adupe fọlọmọ barida to siwani muslimi. Alhamdulillah. Elomi o mo pe se gbono yin sun ani. Ke sun yan o. Ko sko ko mo ko sun yan. To ba ti sun yan nkan senu are senu. Le n to need aljanna o ki sun yan o. Sun yan o. Opo ni fọ barida to si awani kini o. To se wani muslimi. Atun toro alikun ikiro ati gere fan nabi sallallahu alaihi wasallam. En toro o barala ti ba ma je ke fun gbogbo wa. Allah ban salikun ke nabi. Amin. Ban salikun lare. Amin. O je ise na pipere pere. Odo oba deda gan o sayin re wi pe o je ise ti mo ran yi pe. Sallallahu alaihi wasallam. Ke yo to wa le yan yo ba un se mi ko wa la keke ko. Oh. Idan gbogbo en to ba wa do mo leyin re. Ti ba ti si odin ta nabi se. Ti si n pe lo mo leyin an nabi. Se ni to ro po wa da si an nabi ru ni aben to wa tu si an nabi se. O fe daru nu. O fe daru. Olorun si ni gba fun to fe daru. Ami o. O ti sade o. Inna la nansuru rusulana tolorun ba duo nbe o iduro na ni fun a sugbon pa yo mu awa e fokan bale gbogbo awon nabi wa pata awon ran si awon obori wa abori won olorun ba tun du awa na nu walladina amanu amanu ati gbogbo awon ti en gban gbo lotito jamaa aye mi lotun aye mi lusi awa muslimi oni nsin pa gbogbo e le lori bo ni o se wa bo ni o se wa ni ribe ja afil musnad fi sunan da abi daud min hadith thauban mawla rasulillah sallallahu alaihi wasallam thauban wa ana wa kuna sasan joka o se lo wa ni yushiku an tada alaykum li umam kama tada al akalatu ila qus'atiha die bayi loku o ti e ti detan o ti suna ti gbogbo nijo nijo aye ti won o se ti islam won pawo leri eyin muslimi nikan afa mboro bo oni yassir lana rabbana ma kana a'yana olohun gbogbo n to ti kun irewesi bokan wa gbogbo n to ti tu egun apa wa to ye ka pawo mo ran gbogbo n ti o je a le tabi obio ninu wahala boya lori titu omo ti o de si ani o ta lo fe ran mo lo suku ti o wa to sunle that o si wahala o ti yo mo mi ta ni yawo re yo bo de le tokan re o bare ti ede ta ni o fe travel ti o ni bo n se lo na lowo se bo bi ba de airport la sen láì tí ìgò plain kò sí irú ìmọ̀lẹ̀ tẹ́yẹ̀ lè ní èyàn mọ̀ pọ̀ tí yóò yóò mọ̀ o èyàn yóò o a fẹ́ jẹun àlálì a fẹ́ náwó àlálì a fẹ́ gbégbèsè ayé gbogbo nǹkan tí ń jẹ́ wàhálà fún ayé ọlọ́run sì bá ní sọ́dí ọ̀rọ̀ àṣírí lana rọ̀bánà makana ayana waltakshifi durra na'am oba dada ambio gbogbo nti nje wahala fun wa ibani koko o waltakshifi durra gbogbo nti ni wala opo ta ba ni won jagun lodo ti wa ibi o tin jagun ina awa muslimi emi kan ni wa ti wa operate ni ara to po
روح تضم جميع جسدان، روح تضم جميع جسدان. باسرينو فاي اوباددا اران نيوا باني موني رايكو tilu wa nbembe gbogbo musulmi o ma pala e me o bo lo se gbe titaye o wa be lo didi e ni gboro yin ti o do mo yinu lori esin bi ese pa mo yin lotun won pa mo yin losi bi ese pa yin lotun won mo pa yin losi ninu country te wa e ni ridunu nitori pe won te foju jo ti e jo mo ya yin won ko yin bayi won si kon ko gbogbo yin won lo ko lori an keferi won wa ni kire fe fa wa ti an ba gba je fe fun won tan won si tun pada wa ba yin pe suru le mo an ja fun gidi ni o e o ataro pa si lagun ni 5 hours lai je gankan la fi simiti ironia se pa obade da bani munira ko amen wal tuslih lana sha'na tola mari wase won ti fe so mo da ku da ma lo omo mi njo bi mcdazi babari osini bi michael babari osini awo michael yo kan le bai kese ti yo kan ko ni omo ti ko to kale igbo ri gbogbo elegede legbe le wa yi oyi oke olùgbàwé lọ́dọ̀ ìjọba ó ń kalukú wá fírí láti máa dàlúrú ìdìní ẹ̀mú pé mo ti gba permission fine ọba adọ́dà tọ́là mọ̀rí wá sí fọ́ọ̀mù rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti bí lórí bú láti bẹ̀ ó ní tí ó wà tí rí bẹ̀ afá wa fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan ibi tí ati wa fe ti papa bo wo lo oni amhalta bishami kisi shamu ni kawo hilman eni kan dari won shamu ti daluru ti ndaye rumbe ti ngbabode oporo lawon o mi ma so lori re to so po o ndari won yi ile to fi se ilu awon anabi to ko bi tawon anabi gbeju shamu ina ni anabi ibrahim ibe lo gbe ti won amagreti yo won lo won sugbe lu wo gegen nu e wo aduru bomu ti an ti roju be awon ti won je ni olohun to je wi pe o ye ki inira yen o ma mu wa lemi wi pe bọ́ọ̀bù ni wọ́n yìn lórí ìsàárè wọn lẹ́gbẹ̀ẹ́ ìsàárè wọn sórí ìsàárè wọn ilẹ̀ ni ń ya máwọn tó tún bẹ láyé lẹ́sẹ̀ yìí ẹni tó tún rí bíi pẹ́sẹ̀ntì náà gbogbo ayé pátá amuhaltahu iwọ lọ́lọ́ lára hílímà mínkà nítorí pé ọbọ̀ ń sùúrù ni ọ́ àmọ́ hátà bí sáàmì hílmà mi ń kàfà ọ̀límàá alábòsí tí mẹ́ ń sáàmù ti ń da kan rúì àti gbogbo obi tá àti rírìbà náà láyé ọba àdẹ́dà ìwọ ló ń lọ wọn lára nítorí ipò bó ń sùúrù ni ọ wà lọ wọn lára sagbara kan bẹ tó borí agbára rẹ ni kò sí fasdada na murudua bagu yanu wa tubuyana ibo awon nu alara taye n pe ki wo sapuni aniru eri nigeria yi president imai ofe bati aje ni o ko sapuni o ko se nkan kawo won na ka bode iya meje ni ti a meri o en ti a tori ari o ko to ni se mi mo lọrọ gbogbo ati na kini ka e lo ojo gede epon esegun esawo ekaaki won lo loburuku kan be meta ni en ma wa lowo legbe owo otu esu awon olosi kan be won la kobi esu kini ka wo won se gbogbo e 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 nigba ojo oku won to ti pe soku
ọbọ ń sùúrù ni ọtọ́rí pé wọ́n yí àdéhùn lágbájá yìí gbogbo tó lò láyé ọ ma pẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ lẹ́kọ́ ni ṣùgbọ́n ó lo 105 gbogbo ń darí a rí 105 fún wọn pè kó ló fẹ́ wá mọ kó tàjẹ́ bá mùsùlùmí wípé pápá ọlọ́wọ́ bá bá ka akọ̀ ẹ̀kọ́ ti mú láti ẹjọ́ yìí ni ìyìntó ni mùsùlùmí ti pé nìyẹn. àwọn hálí tàbí sàmì hílímọ mi ká lọ ní màá sàmì nìkan kọ́ ọ. ti dáadáa náà mo rò odò wá bàbúyá ń wà tó bóyá náà. Ìyàtá rẹ̀ yẹn jẹ́lọ́wọ́ wọlé sí tọ́bí ó ti dúbẹ̀ lọ. A ti conduct the election àwàlà tó wọlé o. Wọ́n yọ̀wọ́ yẹn. Wọ́n tó wá sẹ́ẹ̀tì àmì ìfún. Ṣùgbọ́n wọ́n ọba dẹ́dà lọ ń bẹ ní abẹ́ sùúrù tí wọ́n lò pẹ̀lú wọn. Tí wọ́n ń dá wà láàmú bá a ṣe kéékéé tó ìwọ́n ń jọ nínú ọpọlọ wa gẹ́gẹ́ bó ṣe dọ́mà ìdánìyà lẹ́yìn tí máa kánjú ń tiwa bí ẹ̀ ń pọ́ gbàdúrà wa. Ìbúra wa ń lọ. Wà ardu búrú ma. Búrú ma nìyẹn. Wọ́n pa mùsùlùmí. Wọ́n wá ń jí ẹran wọn. Wọ́n fi ń ṣe súyà. Ayé ń rí o. Àwọn buddhism àríyàn o gbogbo ayé ríyàn tí a máa ń fi aṣọ pupa ṣe kí ni o aṣọ ọjọ́sìn wọn. Wọ́n mú kanú ọ mùsùlùmí wọ́n dà wọ́n lẹ́fẹ́ yẹ nígbà pátá wọ́n mú àwọn èèyàn kan sórí ìwọ ọ̀fọ̀ ẹsẹ̀ ilé ọ̀fọ̀ tán pátápátá ebi fojú mi báyìí kẹ́mi kẹsẹ̀ ẹ̀ lẹ́sìn ara dìde mi irin wọ́n wá nẹsẹ̀ ẹ̀rí ẹlẹ́ni ó sì tó ẹwọ́rù nira ìwọ́sọ̀rẹ́lẹ̀ orí rẹ̀ ìwọ́ lọ́ọ̀fọ́ mùsùlùmí ìyá rẹ̀ ni ó gbẹ̀kúgbẹ̀ lílọ lẹ́wọ̀n gbogbo ayé sì mọ̀ ṣùgbọ́n kí ló dé táyé mi ò fi gbọ́dọ̀ dá sí mùsùlùmí ni a ń fìyà ẹni tọ́tọ́ sí yà lọ́dọ̀ títí wọn mùsùlùmí ni ó ní a ń fìyà jẹ búrúmà ni ó ti rẹ́ẹ̀dì. Ilẹ̀ bẹ ti rẹ́ẹ̀dì. Wà á rùdù Líbíà. Líbíà náà pè tiẹ̀. Ilíà. Ibi tá a ń bọ̀ nù. Arúkọ ti Jerusalem nínú. Ẹ̀wọ̀n ọmọ ìwà ní Palestine. Ẹ̀wọ̀n wàhálà Gaza tó wá dìde padà yìí. Ọba Adẹ́dà. Lamtazali ya Rabbi sori khota awon ile to je bugbu e muslimi awon ile wo yewo obo laaro losan lale ti an lo bo inira re wa laare ki won ma yo bo po nlo ni abe concrete subhan elomi bi e tin fa lo ti ja meji ẹlòmí orí nìkan ní ẹrí sí ẹlòmí ọfọ tán pátápátá ẹlòmí wọn ò ti ẹ̀rí nkankan pẹ̀lú ẹ̀mà wọn ń wọlé mọ lórí pẹ̀lú bọ́ǹbù burúkú ìwọ ọba Adẹ́dà. Wàhálà ló burú mọ́. Ilẹ̀ Iraki ó rí bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Afghanistan ó rí bẹ́ẹ̀ lọ. Kí wọ́n ọba Adẹ́dà tó tó fọ ní sùn. Lamtazaliya Rabbi sori khota. Àwọn ìlú ìsìláàmù yìí wọ́n ń lọ́gbọ́n jojúmọ́ pé ìnira rẹ̀ kọ̀rọ̀rùn wọ́n wá mú àwa tí è ṣe bẹ̀rù wọ́n dẹ wàhálà ẹbí wọ́n dẹ wàhálà kánàkẹ́tàn ká tó rí mi wọ́n dẹ sàwà tó gbàgbẹ́ ẹ̀wọ̀n ti yan lọ́bàá wọn ẹbí kì í jẹun àárọ̀ ṣẹ́gbẹ́ tí wú ọ̀dà sọ fọ́nà pé kó chẹ́ǹjì ẹ̀ kí ló ti jẹun àárọ̀ kí ló ti ṣẹlẹ̀ sí ọkọ̀ ọmọ ọ kí ni wa ń bẹ lábẹ́ àwọn ọ̀rọ̀ yìí kí ni ṣe kí ni o kí ni ń bẹ lábẹ́ àwọn ọ̀rọ̀ yìí ìbẹ̀lẹ̀ wa ń lọ jẹ̀máà mùsùlùmí ni wa o a gbọ́dọ̀ hùwà òmùgọ̀ a sì gbọ́dọ̀ ṣe ṣe òmùgọ̀
eku ni wa to ti loju opo beku ba si ti loju po ki la wa bọlọba so ke se ke si eresa awa muslimi la nje be sugbe iya lenu fun ani wipe afoju ona yen le e ma wo bi awon nkan yen se lo e ma wo mo ah annabi annabi ni sallallahu alaihi wasallam salawat rabbi wa salam alayhi o si olodun ti sasole sallallahu alaihi wasallam onbo njo kan oba wo mesese bani ma awiya lo e so ba nsoro nta ah nba wo ina arabi ma be mesasi ofe me ah ana ba sa an yan fi la pelu e bo so si yan fi la tan ba be lo o doju ko so ba pada oju ti pon ah arabi ki lu di ah o si olodun ni sa'altu rabbi ثلاثة فأعطوني ثنتين ومنعني واحدة مو بيالون وبا ميكو سين كمتا فمي مو سي بيتوني وما مناني ولون وافمي مجي نو متا وفمي لا يوكا جماعة تاني شوان تيس وفا واريكو يمبابوي بابي تيس سيسي وتي سوري ري او سوري بونيو تاني يسونو يبابي اسي النبي سي اداكو برو لابو كوسو ويكو اونتيري ip awon yen wa lo buye pe ori sare sewu won danu omi ti ba fe fi we subhanallah ye pe omi to fe fi we tele already te pe baba ru o se suru ni abi ko to yo ke toro ah jama e si te to lo fi won bi ko leyin o nkon nkon e mo da mo doctor si wa la mo ma o lo bu e pe ori sare sewu e wa n bu sinu obe bi si bi ko kan no ni se won mu nigba te ti so pe si ni ile nse e tun ko ba wa na to da dele yi jeun abi wa si mo gbe dan jenu pa wo e ba manage be mi o amo yen ni o sai wa ye iro ni si pa o lo de ipe be ipe le sewu ni o ipe sare sewu o ni albarika ni ti lenu e long o anabi be lo nkan meta olohun fun meji ko fun kan sallallahu alaihi wasallam ijo olohun wa le nti n control re bi ko si fine gbogbo nto wa ko waju olohun e nto ti se nbe iwo so pe olohun mo se mi mo ijo ba dupe nto ti se yi to pe yen wa ti olohun se mi fun mi sori mi igba tani mo se baun eh tani mo se baun o nto nda ebi jo meji lopo lan lo church in to lo fe fi sun o mara re o la be o to fi kohun iwa lo fi sun lesu o ba de do ba lagbara yi awon yen wa pa gbogbo oyo nu re ti won tele suki abi o ya de won ti o to nkan o mo ya kan ko lo ba n fi lo kan bale amen ajo n soro mi ti koro won daro amen ba mu wa duo amen o wa n so yi mo ka to sele lori ona abayo babalawo ni afa na ni o ni pera re osun babalawo ni eh eh so afa ni pera re anu babalawo ni stage meta ilarin won ti rin lorin lo won ti gbon gbese awon o wa ni pa bambari e yo mo kanu meta 10 million naira o ma wole fun bi dollar ni pe ni obi naira ni ola alam weekly inshallah sugbon jo ti se ba pari owo owo eni to ba like ju lori le olohun yo ku fun enter si so iniya mashallah oni yawo olomo elekeji ti o ba fe mu yun ko mu are odun mewa na ni o fi lowo odun mewa na ni sare mashallah o wa lele keta in ta won opule fun ti o loyi sport ibi ti o ti du o lo gangan ko ma je bi o ma wa lopolo ohun ngbo o ba do eyan odun ewa gerege won o fi adasa pa mo be ni won o kon be
nígbà sọ yóò ogó bómi orílẹ̀ jẹmọ́ ìsẹ̀rípa adísimi alhamdulillah ọlá àgọ́kọ̀ ẹgbẹ́ ìdọ́rọkọ̀ 250 million ilò náà súnlọ́kọ̀ náà tún sinmi kọ yẹ kó lówó ọmọ ìdọ́kọ̀ òsùn owó tó fi lọ́kọ̀ ń pọ̀ ẹ̀sùn ọkọ̀ náà sinmi ẹ̀kọ́kọ̀ sinmi torútorú lẹ́nu wà kí wọ́n gbàgbọ́ rẹ ni ọ̀pá kan aṣọ tí bàbá olówó wọ̀ 250,000 wọ́n sì lọ́pàá mẹ́wàá 2.5 kọ́hún wọ́n mọ̀ bọ́ sọ́lẹ̀ lálẹ́ nígbà fẹ́ lọ sùn wọ́n wá mú kan náà bí ìjan tí wò lè wọ̀ pàdé àlejò aṣọ omidà atúlàṣọrù lọ́tọ̀ ó yẹ kẹ́ ẹgbẹ́ aṣọ yìí kọ́dà ẹ̀ tó wọ́lọ̀ tọ́lẹ́ẹ̀tì ẹ̀ gbogbo ẹ̀ máa ń rọ mára báyìí káàkiri ẹ̀ gbọ́dọ̀ bọ́lẹ̀ ẹ̀ lu aṣọ náà ni ewo ni ẹ rí ṣe bẹ́ẹ̀ ìwọ tó ò tí ì wà ní ṣe ẹ̀ ti jọra àtẹ̀mí àtọ́lọ́wọ́ nǹkan náà ni agbọ̀n náà bá sùn tí a gbọ́kọ̀ kalẹ̀ àjọ gbọ́kọ̀ yìí ìgbọ́n náà bá bọ́ sọ lálẹ́ lálẹ́ àti wọn bẹ́ẹ̀ tí bọ́lọ́rọ̀ tèmi náà àdìjọ di gangan náà tí ò bá tiẹ̀ tó wá rí gbàngàn pẹ̀lú bí nàìjíríà ṣe rí pẹ̀lú pé òkun máa ń wà lọ́dọ̀ wa lálẹ́ tí ò bá ní síná àtọ́lọ́wọ́ àtọlòsì nǹkan náà ní lálẹ́ aṣọ 50 million kẹ́nìkan wọ̀ láàárọ̀ kí wọ́n máa pariwo wá sádùúgbò bí wá dúgbò ń kálukú wa náà tó bá dalẹ̀ tí ò síná àti táwa náà jọ wà tí ń tọ́ jọ wọ̀ káwọn tí wọ́n máa pariwo rẹ̀ anú sọ́sọ́ mi wá ń bẹ̀lẹ̀ nǹkan mẹ́ta ọlọ́run fún méjì kò fún lẹ́yọkan ọba dẹ́dà á mọ dúrẹ̀ bẹ́ẹ̀ sí ni àbí á mọ làlẹ́ lọ á mọ dúrẹ̀ bẹ́ẹ̀ ni o dákùnjọ ni o òrìṣà àtúrọ́bì allah yóò ní ka ummati bil ghoroqi mo bẹ̀rẹ̀ ọba pọ̀ pé kọjọ ummà mi irú omi tó rọ̀ ń jọ sí lórí àwọn ìjọ ànábì náà tó lọ wọ̀ sẹ́bì kankù wọ̀ fara tẹ̀nù ojú àrùn tí ẹ ti ń dáná ọlọ́run pàṣẹ fún gbogbo ọsọ mẹ́ omi òkè omi ìsàlẹ̀ falita kọlìmá àtọ́mi òkà tó ń sàlẹ̀ gbogbo ẹ̀ pàdé ọlọ́run fi kún ọkú olórí lẹ̀ ọlọ́run dákun mọ́ bínú sí ọ̀hún mẹ́yìn mọ́ wà mẹ́yìn sí bẹ́ẹ̀ mọ́ bínú sí ẹ̀dẹ́bi pé ọ̀ọ́rùn omi bá ń fún ọ padà ọlọ́run ní mo gbà ìsìn ní í ṣe bẹ́ẹ̀ inú ẹ̀dẹ́bi dùn tún fẹ́nu òsì mọ́ ayé tá a wà yìí omi kọ́ ní ọ̀pá rẹ̀ òde ni wọ́n ní kí ni ẹlẹ́ẹ̀kejì ọ̀nà àdúgbò ni ṣàlùtúrọ́bì mọ́tòbí allah yóò ní ka ummati bi sana bi takfifin náà sana ọlọ́dún sana ọ̀nìyàn ṣe n tó wí bákan náà ghoroqu òun ni títẹ́rì kéèyàn tẹ́rì ghoriqu olèntọ́ tẹ́rì ismu fáìlì tí ẹnu aláwázìnì kí ni o faroqu òun ni dùnú farihu lẹ́ntì dùnú fazawu òun ni bẹ̀rù jojo faziwu lẹ́sẹ̀ kí ni o lẹ́ntì bẹ̀rù wasaahu o ni dɔti wasihu ni ntɔ dɔti ada thawbun wasikh aanakumullah sanna o ni kini o olodo sanna kini o iyan e wa so pe mo tun be alla yuhlika ummati bi sanna e so be bisana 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 ọba rírà jọ má bínú sí mọ́ yìí wọ́n bẹ́ẹ̀ sí mẹ́mà má bínú sí wọn débi wípé ọ́ dé èèyàn sí gbogbo wọn pátá yóò sì gbogbo ayé lẹ́ẹ̀kẹ̀kẹ̀ náà wọ́n sì rù kẹ́ẹ́gbó gbogbo wọn sì kù ẹni máa gbọ́ pé yàn mú apá ni ọmọ jẹ́ apá kan ilé ayé ọsẹ niger nígbà kan tí ẹ ń gbẹnu sídìí màálùú dàrẹ ti báyìí kò sóbi kò sí kankan
ipe iwonba itotowa tun fe to ki e kan ba sofo me ti o gba ye fi nsanu won ati awon ilu kokan me to sele si e ma gbo kekeke lawon apa kan sugbo pe gbogbo aye le kan na adi kan je mo le kan na adi kan mo mo yo no olohun ni si be taye pare anabi ti toro e olohun ti stamp e sallallahu alaihi wasallam odi meji ele keta muni oba dedajo wa alla tajala wa alla yajala ba'sahum fi ma bainahum ay alla yajala ba'dahum fitnatan li ba'd awu ummi na mo tori won de bi olojo to ba lo ni ba mi roru omi tu faro lati se pa won re to to so po ni fi yan pa won re wa je ki won sasepo tooto temi temi je mu wo kunu ma je wo je problem fora won je ki won ji owo kan lori en ti e ba sara won olodun ni igba yo famana aniha olodun na muslimi awon na ni won ma lo lantara won omi ayo omi idunu ti mo po fun wa nabi to si ba se wa lori e ko to bo ba ti lo to fara won ma ogula te ba ti babu le ti sokun eleyi ni o ma wa ndi ekun kefere ni o si lo so fun inu wahala anu won ma da wahala le ti gan ba ti le e jo so fa mu ya ke soro esin soro esin ni o nso ni oro omo lu abi la nso ngba agbara ba de tan o ba mo nso ko pada iro si ni in to ngba ni oni o ma wo bi nkan gidi ah ibi ta wa na wa yi ta ba gba bode a le lo wọ́n àwọn ọmọ kan lótìtọ́ wọ́n fi ẹ̀zámù sí àsìkò jùmọ́à wọ́n mọ́kọ̀ mọ̀ wá sí ẹ̀zámù yẹn wọ́n dẹ̀ bínú bóde ìgangan wọ́n òjú bí mẹ́fà náà lọ ọmọ mùsùlùmí òkú wọ́n dẹ̀ ń sí ẹ̀zámù wọn lọ ìgangan ẹ lọ gba pòfẹ́sọ̀ lágbájá oní ọ̀tún ni mùsùlùm kọ́ lọ bá fi sì sọ̀rọ̀ àṣẹ́sẹ́ pòfẹ́sọ̀ mẹ́nìmí ìmọ̀ tí ìgbà ogun ẹ̀tọ́ lódìdí fi sì ìrọ̀ kí wọ́n lọ sí méjì lórí mi mùsùlùm mẹ́rọ̀ lani ẹ̀jẹ̀ mi rọmọ ni ọba bẹrẹ kọkú kọ musulumi ilẹ ni ọmọ jẹ fitina fún musulumi ìyà tí ọmọ jẹ yìí ẹyin náà lẹwà ń di rẹ àwa ń bọ ìyà tí wà ń jẹ wá ṣé bá lọ sọ fún ànàbí lórí àbíbẹ́ẹ̀kọ wàláì bẹ́ẹ̀ ni jẹmẹ́rà níbo ni islam ti wá naam numero 2 lati sama en ti an firan ni bo olohun pe ko ti semi orile ebo makkah ati madina ti an ba wa bi na ti le pe nbo ni headquarters se awon muslimi sugbon gba to olohun oba deda ti o je agboye ọwọ́ pariwo fún wa wípé anábì tí mo rán sí yìí o kìí sẹ́yìn nìkan gan mo rán sí kìí ṣe lọ́bàá o mo rán sí gbogbo ayé ti tèèyàn mo tún rán sí gbogbo ayé tàlìjẹ̀nà bú ìfà rọ̀súlẹ́n ilẹ̀ thakulẹ́yìn àtẹ̀yẹ o àtàlìjẹ̀nà lọ́bàá náà rán ta ni sí o iyún o tiẹ̀ ti kọ́kọ́ pa gbogbo lábá lẹ́nu mọ́ láti sọ pé islam o ẹ̀sìn àwọn lábàkọ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sábàbí lọ ẹ máa wo ègùn tó ti wà lẹ́tẹ̀lẹ̀ nígbà tó di pé gbogbo ayé ń sún lọ tí ń sún lọ ẹ̀dáwòlà kan wo ẹ̀dáwòlà kan lọ kíní kan kankan sásun wáṣọ ẹ̀dáwòlà ìfàìsọ̀líyà ọlọ́run sùrùdíyà ó dúró sùrùdíyà tó dúró yìí náà kìí wọ 120 years ní n ta lè pè ní n tó dá mi lójú pátápátá sùrùdíyà ní 70 years ago ìlú tí nàìjíríà dáa jùlọ ní 70 years káwẹ́yìn àwọn tí wọ́n bá àti 70 àwọn tí wọ́n sàti 70 wọ́n èé se kékeré láàrin wa bí kò mọ̀ ń sọ
láwùjọ wa bàbá ilé ìsẹ́mú ti lè lè bàbá ilé ìkọwàsáṣọ lọ́rẹ̀bàṣọ so tá a lè sọ wípé sọ̀rọ̀ bí àdàbò ṣe dà yí o àwọn tó ṣejú àwọn tí àwà náà nírú wọn láyé kèé sẹ́yìn tí wọ́n mọ̀ sọ pé àwọn tó ṣejú ti kú ti pẹ́ ó ti lọ a jẹ́ pé wẹ̀yìn ni ọ̀rọ̀ tá à ń sọ ṣùgbọ́n bí àwọn ọ̀tẹ̀ dúró ẹni tó lọ ń fi mú dúró tọ́jú ọba Abdulaziz ọba Adẹ́dá ibo ba se ri gangan 100 oda 30 ile 70 ku lara won abi oku lara won oku ajo se won wa pelu awon atafa afa ma so lo were awon yun papoda amo won wan de be gbogbo omo kokan bo na se ri so lohun ini o se gbanti mi odo awon afa e lo mu lo ni surudiya afa igun afa oto igun awon tin dari ilu oto idile kan ni ndari mamlaka o awon afa gbogbo odile ilolorun tin yo won lori sirisirisi in ti si nbe lodo ti won ke se nteni ko se mo debate lori won ti stamp well lati sanmo in ti jo baba wa munnu ntawon afa ba nso fun won to je tolorun only nten ri te so pe luda ke se ogbu eni amu ke si clear onki sisi won ba won eyan nipa ki won ma da si awon oro mi to je wi pe ke se gun awon afa awon afa o so pe n to la tare bi wire awon tan na ndari awon na joko pe lawon kan tawon afa o joko pe lo awon yin won ri awon eyan kan teru won ba won won gbo awon kan teru won ba won ti o ba fe ri awon afa mu jo mi ki won come to their aid in ti won ma so fun ni wi pe wa lati boy iru lo fe sele si o wo o ni so pe wa lati boy yo gbagbara ku onu dile wa ijo ba buka ta gbogbo won lapapo ijo ti won oba ni problem o wo jo ba a ga ba ba wala wayi ta ninu yi izan iye la wa mba bo adi fi ti wa letele bi pe a ni problem awa muslimi fitan iye la wa mba bo aye wa ndagba gbogbo nko ba ye yi gbogbo n tó báyé tó sáré wàlọ́ì ní àpapọ̀ rẹ̀ wọ́n lè pé ó ti ń gbádùn kankan nínú kẹtẹ́lẹ̀ gbogbo ètí ìwọ̀n 200 years ebi níjọ́ ni a bàbá wa lò ná rédíò tí wọ́n máa kábàdábò ìmí wọ́n gbélé wọ́n sẹ̀ mọ́ iráyìí láàrin bí ọgbọ̀n ẹ̀sẹ̀jú wọ́n sàfihàn pé ogbó ẹ̀sájà fẹ́ ọfẹ́ sí ori yo pick nijo fonu to di tile to koi nijo ni na leila alagbe kale o ba te to brrr te lo jo to je pe o na da lo pe ti e legbe me ti wa ya ti e na lo ka ki te gbo to jo ba ro ngba mi bayi won na alhamdulillah won ti mo lo ladugo won o mo wi pe naiten lo wa to ba ba se kọmọkọmọla nijo igberu iwa nbọ die oba di wi pe ninu ma die to lo fi mo ma na bi adama technology nso waju won ba ri nkan kan se won pe ni kumbula nawawiya nuclear weapon awon to ba ti ni wọ́n mú wọn mọ́ra pé àwọn alágbára ayé rẹ̀ kí wá ní ń jẹ́ nuclear weapon jẹ́mọ́ a máa ń rí àwọn nǹkan tí a máa ń yìn tí nǹkan kan dọ̀ gẹ́gẹ́ bí ìgò trophy yóò máa bọ̀ yóò tóbi yóò tẹ̀rẹ̀ lẹ́nu in tí a yìn o bó ṣe rí orí kẹ́mbẹ̀ tó òun kí ń jẹ́ nuclear weapon o àwọn tí a sì ni wọn mara wọn jẹmọ lẹyìn tí o sì rọmọ ìrẹ èmi dìsímọ ìrọ ìkè ni èyí tí ó yà yìí lẹnu pé àbí ìsásù ṣe kí lọkẹ ìbí tẹ́ ń dásí ẹ̀bà mọ́ dásí tí ọkàn yìí north korea kè ni kí wá ní nǹkan náà agbètẹ́ ìrí tí ó yìn òun lé lọ́rẹ̀ẹ́ àtàkì nǹkan tí ó fọ́ ibẹ̀
in tagbare baka o le ya bi ile 50 o le ya le 100 bo ba se tobi to to lagbara to eyin o la ori ti eyin to n ga lu kun se bi en po ni nkankan nko o in ti je nuclear weapon ini in ti en pe ni iwo ti ma wa lori ofa se nto so mo ni ofa baba ni ofa dadi ji alofa usasi lofa baba iwa ni nkan kankan ti an ba ti ki ori ofa wo bo en ti an ba ta mo igba ti o nto n ba ku gbogbo en ba gbo oro re onu oku mo emi ni ofa temi ti n ba ta mo yan bo ba sese ni ese ti an ba ri yo bi o ba treat e o le ye pada gan ti o ba ti ba nbi to wa ki oruko re o le moku be lo fa ti usasu be lo fa ti usasu e dakun tori olohun ti gbogbo wa ba jo nja laarin ara wa tohun baba yi ba n lo oke awa melo lo won bara ma lole awa meta yoku ajo lofa ni sugbon ofa se kini o ojo fa lo se n to so ki wa ni se ti iwo nuclear weapon ti ma se igba ti ki o ba de demolish ibi ti o ba lo tan gbangba to fo ogbo nkan tan mele owo sese wa joko kabe yo wa lo re ba fe fe sise laarin anna owa tun lagbara ju awon lo eye 2 million le ma ku owa je pe eleyi ko to ni pe yo expire odo yi osu mefa eleyi eleyi le n tetu ti dodo kan eleyi lo lodun meji wo ti laarin ara be ah oro yo clear o nye o o nye o o nye o ite n pe ni agbara mi china ni kódà pakistan ni jama sodi yóò wà ni wọn wá fẹ ni ta ni ó sì bá wọn ṣe ìdí rẹ bẹ amẹríkà wọn wá gbéwò sọdọ amẹríkà pé ẹ ṣàánú àwọn náà gbogbo n táwọn ọba san àwọn rẹdì láti san àwọn amẹríkà wàá dúpẹ lọwọ wọn pé ẹ ṣe àáfin labọ àbọ ń wá ní mítìn kọrọ tí wọn sọ fún ẹ wípé àwọn mẹjẹmú tá a fẹ láàlẹ yìí tẹ ẹ bá ti lè fọ́nù rẹ ẹyin náà ó dùn ní nuclear weapon mọ́jẹ̀mú àkọ́kọ́ ẹ kọ̀lé ọtí sílùú yín o. ilé asẹ́kù yóò wọ bẹ́ẹ̀ o. ẹ kọ̀lé tẹ́tẹ́ o síbẹ̀ o gbogbo bí a bá ti ń fi ìhà jẹ́ mùsùlùmí ẹni lọ́mọ fún wa ló ń jẹ́ òun ẹni tá a bá papò nínú wọn yìí ti fi ń da orí wọn láàmú nù yá ẹ mú ìṣàlù palestine ẹ sì stop àwọn tí ń dàn láàmú. àwọn alálàájì tá a bá fẹ́ dé wọ́n wá wọn wá o tá a bá fẹ́ dé wọ́n wá wọn ò ní wá o irú òfin tẹ́ ẹ ṣe yìí ẹ lọ há dànù ó ń kàlùkù fún láti ṣe báyìí o ẹ gba eré láàyè bọ́ksìng gbogbo àgbáyé ẹjẹ gbogbo wá sí rìndì ádì lọ́dọ̀ yín gbogbo àwọn òfin mọ́sùmọ́tọ̀ tẹ́ máa pè pé kínní ẹ̀sìn wa ayé ti kọjá gbogbo lẹ́fù tàwọn àmì yẹn o ṣùgbọ́n ibi tó ń kálukú ti gbádùn àṣọ rẹ̀ dáadáa ṣé àwọn náà wá ń lọ rẹ̀ ètò wọ́n bọ̀ wọ́n ń sàn rẹ̀ nítorí pé wọ́n fẹ́ gba nuclear weapon fún islam àbí fi kọ́lá ọmọkùnrin olè wa ọlọ́run lọ́wọ́ amáyọ̀ èmi ọmọyọ̀ ṣe tó bẹ̀ sọ. tọ́wọ́ jẹ́ fún islam ní àárán wọn ọ̀bẹ̀rẹ̀ ló kù wa kápẹ́ fún ìdílé wọn ni kọ́lá ọmọkùnrin mẹ́ inami nsánilá alusa asalamu wa lẹ́njọ kan fàjá àrò bí ẹ̀dá ní àfihàn àdéhùn sọ̀rọ̀ mẹ́rìkì wà fún mọ̀kànlá ọ̀sẹ̀ sọ̀hí lábàá àrò kò ìbádé. ó lóun fẹ́ fi sá. kò bí mẹ́dínà ibi ti bí ọ̀sán ọba ti mẹ́dínà kò báyìí ná. ẹtúlẹ̀ fún ẹ kí wọ́n jọ figagbága bí ẹ ṣe kó mọ́ àfi hoi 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 lọ́ba larakunmi ànàbí inú ti bí àwọn sọ̀hábà pé a àtọwọ́ rakunmi àti rakunmi ẹ̀ ṣé àmọ̀ gẹ́gẹ́ bí olórí ànàbí da ara ti ń tọ́ka lukú gbà àwọn kàṣí pé ojú ti lálẹ́ lẹ́yìn kiri ànàbí wa ni ẹ ní sùúrù ẹ̀kọ́ màá kọ́ yín bẹ́ẹ̀ ìnàmì nṣá nílá
ninu se si olohun oba to ni gbogbo nkan ni alla yarfa ashe an fi dunya illa wadua olohun ni gbe nkan kan soke laye yi afi ko to dale pada in ti o ma lo si ti o ma da si o di ari ama te ba n gbe pe ni kan lo lori kini kan mike tyson oni ti ku eni gbo mo ilu kan russia o soviet kini kan o kan kan eni gbo mo ha ijoba ologun o jowo kini kan o eni gbo mo ijoba pdp o jowo kini o eni gbo mo ijoba bisebiso ko tuya eni gbo mo ko sonto ah first page ona ni first citizen ta london obasanjo eni gbo mo eh buhari ni o eni gbo mo eh kini kan ni o o nfo asere se ji meme na nisin ti nkan ba ti de taye rakomiti nsare lo tinsare bayi o ni ka ko lo oba gbaye le lo e ma gbo lasiko ka e tun gbo mo ke se ti ku ke se tarun olodun lo won ma jiro e ni watilka al ayyam nu da wilu ha baina an nas o so ba musubi te ba se ku logun ele e be ti reni mi bi mo se saye no e ma ju si ju son la fi so pe gbogbo en to so pe o n struggle ni dubai o ma n to so dubai ni o pe ko ju si ju si bo lo o pe o bo si dubai ni ke se dubai dubai ni ke se dubai o se kini o Dubai, ese Dubai. Ono o si di obosi. Ami o. Ma po wa Dubai ma o, Dubai. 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 Boyo lo ba dwera pe ko so kini o. Obosi ju e. Obosi. Jomo so nkia. Onki. Egu ti wa yo re bi. E wo bi to lo n bi ola si, e wo bo se ri. Nigba gbogbo e wa ri be, awon afa won o dale. Sheitan na to ko sa rin won. Ah, ke ma so be. Sugbon mo bu awon mimo o nitori wi pe eran won majele ni o ti o ba si so pe ijoba re wallahi alladhi la ilaha illa huwa in ti joba ba gba lenu awon afa to wa gberu bayi to wa ne so ngbangba lati fi dari ilu oba fe nu won mu ni o bi o se fe dari gangan we fe kene ko ba da si afi to wa fe yiwo kile riwa so fe ri sugbon joro to tori eni ta ni nda shamu ri baba bunu bazi wo ko leta siri ko beru olohun si wa si fun be baba sire olori gbogbo afa bo mlaka ngbana lori ibinu e elo n fi wa ranse wa ba oba won to je kin fa ki fa ni be me jona jemi ewu ajo se bi kin fa di se re le fo babunu bazi de bi pe won ma wa location babunu bazi oba adega ko je ki won ri na odidi oba present ilu yo ma wa fi owo jatamuru yo ma yesu ni e yo ma fi si baba lenu e wo teri ba won to nti bi I teri ba ise to oba ma wa le baba bo so itan abu ran ofin ri chamun ke ba pa won laya bi en se ri sawon afa mu gbogbo en ti ba tin dari mi idari e to ba fe bo lowo won ko si nti won o le so pa won o si folon sugbon ti ba nde ama on power ah nke ko ni won leti illa ya sha allah afe ni olodun ba fe lo fun dada wa qalilun mahum awambo ile wa binu ni pe ki o buru ba so lo mu lowo saudi lo je mufti lori o ke se suria o king fadi wa ri baba ni pe nkan bayi sele ah o de fowo ba won lemi nkan kan wi pe ki o ti baba o di ka won gbo e ma gbo o ko to baba wa ni akoko ebi muslimi ni npe ra re muslimi se bi na o ma ya bi nkan mo leto ati se wa asifo gẹ bi ọmọ aya si ọmọ aya oba ni in but se ma gege bi ipo teyin na wa nlu to si je ati sani ba fun ba mu leyin wa ko e me gbo baba ni ah oro esin lele omo ya somo ya koda e lo re wo iwe ti mo fi collector yen in lo iwe ilu nbe in si koko po mi latodo omo iya re omo iya somo iya lagbaja o ko mi ni bebe ki wo lo re wo ìfi táìtù tí mo gbélé nínú tó ń ti bẹ́ẹ̀ ń tí ọba ń sọ fún bàbá ní pé ẹ ṣùgbọ́n
بودنا الا تتدخلوا في الامور السياسيه gbogbo to ba ti jo mo gbe oro lu ijoba de oro selu nkan o selu mara won kankan ko ni ma wa ke ma ba wa dasi ati eni ti so pe ko ni hu awon ma ba dasi so ni ndari leni nko ati baba to taku sori ti tolorun ti e wi pe ibi orire mi wa ni e bodo ati bodo olorun awon nkan yi iwa ni nda wala sawa musumi lorun eni ti keke nu waro abanu waro pe ah ti agbara yi tawo eyan bo wa gu dede ti o fe fi se tolorun se ba se ri lowo otare yemen ni nti o ti pe 15 days america ati uk won wa bobu yemen won ni kilode won ni onje tan fe lo gbe fun ma ya ta won na ni israeli awon yemen o di ogori omi won koja ese ti asenu yaman ni tori kini e npa ma ya tia e ma wa gbodo wa gbe omi gbe onje lo fun futani o kala ki wa ni gozza ti an fe gbai kini be lori gozza e lo mu lo new york la america population awon israelite ti nbe o ju ogbo ti nbe ni sey lo and yes in control America awon la fo baje tori gbogbo ntojo mo owo atagbara ilu ani amolo bi won so wi pe new york yo kiki se dimembe o ti won wa dabi ru dangote o en ti se cement israeli ni en ti se taisi israeli ni en ti israeli ni en ti se kini ka kokan gbogbo nkan ti bukata to je pe oro aje ilu consultant ko su apeti to gbe awon lo ko lo ba awon eleyi awon eyan won ni be ni seri abi fine bo la wo se ma fun nuclear weapon ta won wi ise yi wa ni o ti o fe rugba ti e ti pe yi wo se ni o ebon na ni a ko lo fa won eyan ti won be awa nbo awa lo awa bo won wa ri wi pe difficulty wa fa won nigba to di wipe iseli awon ti se o ti ni map awon ti se o ti di ntaye ti npe ni country o ti ndaduo awon na bukata ki aye o tun rorun si bawo se sey ona ti ororun ni awon bukata omi omi gbodo wo iseli ti o je pa awon ni eni nkan won yi ti ba ti nbo lati america lati niwa yo ma ba inu omi ori omi yo ma dodo won ko si si bi won gba jomi goza lo jama saye wa change ni jo ori ti an ba ni lu kan ba lu kan ja won le je pe omi omi afa so wa o le je ile won ni an fe gba o le je pe nkan kan ni ri nu le won ti an fe gba mo lo e wo awon country kekere kan o ko mo ti sare yi bara mo le ti o pore to na gbe china lo ko tu wo e ti pari oro ndisi inu ye e mo tolorun se fun se ri ba se nse mi ba se nse mi o ni ba se pelu nti nbe lu wa in lo fa to te pe gbogbo nti ba hu nbi yo ma sare si awa lanfani ju elomi lo o le gbogbo lero elomi tori pe in ti nkan yen ba dagba afefe to ba dagba omi to ba dagba ila wa na je la wa na mu ajo ajo sumara wa oh ti won ba mu ewe mi tan ba gbo to je ewe sodia o le ni ala nbi ba na ba mu ti bi o le ni ala ilu kan wa nbe legbe china gbogbo n to ba hu nbe laye ti won ba ti pe olorun ni abdama in ti ba n sise afara lu lejo mo se fun na china ba je gabalian lori yo mu amale lati le ma ko gbogbo awon ewe o kan ma ri lo ki won oro won be ti n jo yedu lo ti pe ti fe ni se wa lori oro o in ton kaluku ma tori e je gaba lori elomi niyan ki la wa nle kaaki e wa ji apa sori kumbla na wa wi yai nuclear weapon america ni russia ni israel ni pakistan ni china ni ki lo de ti gbogbo won wa ba ni yin ma covid 19 Saudi ati wagbara yi ti e fi n gbabode awon to ni lo nijo covid 19 de sa jo di gangan na
in te won pe ni agbara kumbula na wa wiya igan te npe lagbara yi oba to pase fun ina nijo ti o jore bi ibrahim o be pe o ko lo ku ti nse ku fun oloni in to fi jena bo mu ku lara re si o le mu ku lara nuclear weapon nijo ni oba fe yin fun wa lona odi nijo no fa fe yin fun wa awada olonda kini ta aluku wa pe lo ba dada ni ojo to je pe ti awon ota ti an ba pira won lori agbebi atawon ti n be leyin re ti o so wi pe muslimi ke o ota 20 ni ko ma ota 50 ni ko ma face ye yo ja muslimi putu putu to nti be amobori ki la fi bori se adadu ati idadu la fi bori ni naam wa man nasru billah ta lo ni agbara allah sugbon ma ti so fun wa wi pe هذا من حديث ابي برده رضي الله عنه ابو برده او لوجا او اوو لوو بو لو با نفو لوو اكو كيس بلغبره كان لي ابي سفدا بابا تي اسابن بابا ري صحابي جليل اكوري وان بي انت بابا ري جسابي بابا ري تي باكو نغبا ني وان بي ابو برده يبي كرو جي في نفو لوو او ني ا يي سي ني نفو لوو اجب من قومين awon muslimi na loro won ya mi lenu oro won ni ya mi lenu to je wi pe hadafum wahidun e mo won kan kan ni kitabum wahid ti atolon fun to lokura ni o kan kan ni rasulum wahid anabi wi hajjum wahid sarakatum wahida jihadum wahid qiblatum wahida alam yaqtulu ba'dhum ba'd ki o ti won wa bara won se ki o ti bara won ja ki o ti pona ni problem ara won anyone abu burda emi o wa so mo fo hadathani abi baba mi so fun mi wi pe awon wa pere so sam jo kan o nse olohun wa so fun so aba wi pe mo ti be lohun po fu umma mi mo dire be olohun wa face fun nabi wi pe mo gba idire be yen wa stamp e fun inna ummati hadhihi ummatun marhuma sari mumma mi ti an ba ni mumma mumma gbogbo en ti o pa papo olorun ni en so o en se si ta na bi se ni o muslimi dede muslimi re iwo aye lo wa ilo fin sa lo so duesu iwo ka npe o muslimi na mara re eyan me lo mo muslimi o ona me lo ba mo muslimi odo tani ati tani iyoku ijoma ya pe wala alam wala ma to ndawo nkoro anabi ni ummati hadi ummatu marhuma olon obo ke umai olon ni mo stamp islam inke inke e je ba gbe stamp ade ni laysa la adabun in sini fi aje yin fi akhirah la li kiyama te be gbe islam nde wa inna ma adabuha fi dunya sugbon yin muslimi mo ti ko ya yin saye e je ma tun bi so fa won yan wa o ten se ribo ro leri ten lo church o to fi tesu ba po o tun to ko ri church ti a so pe haleluya 100 lo fi fante haleluya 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 o su fa da yo to ba masalasi subhanallah subhan wo ni e wa fa ma da ma da la mo wa so ro esin oro balala ba lo be o oro balala ba lo mo ma ye jiri gbo ba fo mo ti ko le àwọn tó ìsìnkọ́ nù ọ̀rẹ́ rẹ̀ tẹ́jì ń jọjẹ́ gẹ̀ǹgẹ̀ náà èyí tó ti kú nù wọn mẹ́lọ ló gbélé rẹ̀ lọ wàláhì lẹ̀dí láìláìlá wà mìíràn jìláyé à ń pè é ná sarọ́ọ̀bù sarọ́ọ̀bù in tí ó rí bẹ́ẹ̀ tí wọ́n ń kọ ojú pé rí bẹ́ẹ̀ sí a kò rí bẹ́ẹ̀ wíwá ń sọ kí ni o awa afila ka egba pori be so e pori be ni pari pari anabi ni iya oni je yin lati kiyama sube di alaye o so ba wa wo jona bi pe nbo ni ya wa asasi anabi ni fi zalazil ili o ya ma yin lese e muslimi na ni gbogbo bombu ti en ju si ayina bi se yale ni yale anabi ti so le fun a wali qatil ah won pa yin ti ah ti ota go fi ma so pe ah ati pa waju o
baba awon olorun bi an je ko amugari an ke pe olorun obo sanu wa e jorun sele eni oku oku ku oro loju awon ti oro pa won pa en to seku in toro ko no oku awon eyan pari won ni suria ni ti eti pe osu meta sisin pe olorun ba awon fe ku no si se ni falastina ni ko pe jiri lo jamu se e man tan pe logo logo ma eni pa nbe nu won eni awon pupa nbe nu won en to ku toilet nbe nu won en to yi gbe lu ji nbe nu won to pe nigba ti amunu nbe olodun meje arebu o amen gbogbo bi to wa ba ni se mo be o amen wo lo da ni kan se re o wo lo da ni kan se re o amen ogun o ko re la san leyan mo o nbe be ko la mo o anabi ni bi nkan o se rire ninu riwaya mi anabi lati fukun walibala bilu enti o balibala opolo yi balibala bilu ni enti o ni yeyan te yan sa ma se ah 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 igba te igba eh e ma wa sa ba ma se mo ka mejo mo ti lo ale ri lo si ran mi ale e jo mirin alaja lo ran mi to to ti ni ta o but awon ye nice pa ai mo ye le ole o ni wa to o si npe re laji okan yi okan gangan e gbo jo mo so e wo ajoko pe ah esin mi abe ntana bi mo wa nda gbogbo e daru obare o pe gbo awon alu kale bagbara won ti seto se gangan eyin afa na sadu sadu akogba e si bu awon alawo yi won ti seto sugbon won ni olori awon weriwerun ni lo gbodo gbe kini yen ti mi o fi tuba tuse se gba ah baba lo wo seto ebo ta ni weriwerun afa tebi ma mo lo obo wa ni te ba ti wa mo wi pe kilu o ma daru lo be ti o ba ti wa ni ri be e ti du le fun olo kan lo ti o so lenu mo lo ni ko si wala olo kuku ti rani yan abi ka fa mo fe mi so ma imam wa won te yan rin koda mo ti ka won ri pe won ni sigidi sugbon ta ba lo so leyin o se mo pe jo otu de bi fi manage won pe e jaja mo ki won leyin won na olohun ku ti rani yan wi pe awon kuku se awon ni woni ko run le won ko ti ale to ti ma balbala bilu e mo ri awon nkan woran woran rada rada ti o ni ye yin e de aye owo e ni balaye owo bawo eyan se gbe siga lo re iro mo si wa lorun re e wa nu aromo olohun e se bi ilu odidi ni a ma se pe ojo kan be ti mo ro nsan ma ti mo ro siga se nkan kan le wo nu ilu kan ko seyin ijoba naam ara nta to bo nu ka le gba nuclear weapon igbu omo wole o a ma ko ti wa o a ma si gba wa o sugbon gbogbo eleyi kilo kan wa adua kan wa fun won awa na ka moju to tolo o bia enje oko bia lara wa bo la se selu wa a n ba je ni aba n to se adua la n se fun ni aba n se pe fun imo ipo wo la wa a fe a i be n tin daru ba n daru kilo jama e wo irori awon eyan debi pe oda en to so pe to ba je eyan o je eyan so nkin be ndi gbogbo ti n pa ki o la o ti le beti awon eyan o n ka luku ti wo wi pe owo odo olodun ti tan ah awon be se toro jim oro ta lo ku si o o wo si ni fun yan ati pelu meje mo ki am problem bi meje mo yen ada to komo sense folo ta ba se beta won ti so fa pe ngba ta ba ko yin so lohun ila to raye nigba ba de ri to a de koju su para fe mo ti commerce ki fun e o yo no fa ko lo understand yo mo ti mo rawo yan meka o o fun mi lo mo gan na fun o o fun mi lo bo so pe e ti mo ba na fun yin na gift ni pa ma je fun o o wa re o ka ko mo wo ti eni mo de wo bo se daju ko e ki na fun e o jema afa wa n te wo so ba de da o n pe wa ardu ilia falastin re o
Ya Rabbi, lam tazal ya Rabbi, sorry Allah. Ile be nki gbejo ojumo in pariwo pe inira ipo ija le ran lo bi class ran lo enomi o ti eri o te to ejuri adua enomi o danu wori ara intenio si ana ni siawo ko lo meja wo pe aburu me amen wa abduli biya e bi omo libia ipe sebi tele ni iraki te e ma so wa balaba omo were ton lo si keke ko o ni jo kan be ti o face is too school ma were ti bo mbo e aye na mo so bo ibo ni afija orupe dale na ni fine awon ilu pariwo won logo wi pe ha won logo tenta anso yi balabilu ti ani o sele sia sawo na ma pariwo nbi ebi o oka obale o light travel kei o ma na 3000 ada en to ba bulubu kata la pata ti wa ngbe alakia yo na te lo lu woko na be si ni oba ko ba ko si ijo yekijo e mo se kini o ni ma wa ko so ba ti o be kiti e won ta ki won ma so un laida sugbon o toro kiri gango nigba te ni kan ba nji owo eyan 1 million owo to e ti 1 million o fi se kini o wo fi saye eni o kan daji ni ta ma ninu awon na nke olorun wa jo sanu wa awon bi o lori oro shami lori libya yi lori falastin wa ala rasi falastin kosofo ati bi o kojo afghanistan o ti ba ni bututu si men batu shitogu ti ha ni bi ije gaba odi ti an ti an fe sora won di olon keke nbe ti o fi nda won ilamu jawron nitabusi watuguyan abuhutanan ati niti adaparo won si ma pe gbogbo obi ma ye pe amo lu ni o yaka o yo ni npa o iro ni se npa mo faqsim bi'izzika ti o ba ni ko so mo ke yo ro nkan ki won ma mo pe nkan nbe mo ni o fi ti o ba fi eyin aladeje o e pe ti e ro ba fe kagba ko koro le yo tari esi be ni e ko san teyan ba fe ma je ayo e won ni jere bi alakowe teyan ba mere bayi ti n fe yin se bayi eyin waju eleyin nko ti o ba du koro nisin e ri ti okun na wa okun na bo se egogan ta ni ma fi waju fe egun o si o wa ni o koso ma re wa kan mi nkori ati nkoso mna ati fai ba ye lu ah olorun ba lagbara ni o mo fo lu wa o amen arun o jejejeje ti o dabi koko te re jeku en ba si koko to bo lenu ere ri ah to ba fo ke yo gbo na bo ba mu lo yo fe le bo ba fo lo yo mo pe nkan ti ba olorun na lo se be faqsim bi izika agbara re te ni ko le doju ko yi ba ni fi ru ta ni ya jabaru shiridi mata ba ni fi wo awon perete kan gbogbo bi ati tawo yesu ku loni bi e se ri won po to perete ni pa lekun be ba da gbogbo o ti n pe awon alagbara aye na po perete na ni e ba ba mo alagbara gbogbo oduko kan na perete na ni e shiri di mata ni awon perete yi ti o si n da imoye agbola mu yi oba deda ba ni fi agbara re run amen amen akosimbi zikaya jabaru shiri mata fati bi ikhwanina fatika huwa udwana fati bi ikhwanina fatika huwa udwana fati bi ikhwanina fatika huwa udwana jama sa mo ti bu na ba pe ni aisu ke se how aisu o ni ke yan ba nkan je
kún gán ma wò wípé ta ló tó bẹ̀ẹ̀ tí ó tó se mọ́ tí ó mọ́ ní áṣà fùlánú fílìbì láti fàṣádá ní ayé nǹkan ti bàjẹ́ pọ̀ lọ́bàá sọ báhùn áṣà tí bí ìkọ́wá nìna wọ́n ti bàwọn èèyàn wa jẹ́ ẹni tó kú ó kígbe kú ni ẹni ó sẹ́kù ikú wù kú àwọn èèyàn ń bẹ kọ̀ sà pámọ́ kò sẹ̀kan mọ́ kí àárí ọ̀wọ́ pẹ̀lú ẹ̀kọ́ mọ́ tó sì tọ́jú áṣà tí bí ìkọ́wá nìna wọ́n sàwọn ọmọ ìyá wa básabàsa fatican wọ́n já wọ́n jà kú já wà ọdùnwánà wọ́n fi ìjẹ́ ìbanijẹ́ ní ti ọ̀tá wọ́n fẹ́lòmí lójú dánù ẹlòmí wọ́n ti gúnyàn parí lóòrò àwọn sọ́jà wọ́n sì bù eléǹgùn ti ẹ̀ǹkùn eléǹgùn tẹ̀ yìí léwu títí tó fi ṣubú lulẹ̀ wọ́n wá ṣẹ̀ṣẹ̀ gbókúta wọ́n wọ́n mọ́ lórí ebe n tiẹ́ fi hàn yínú láti fi pàwá yòókù lẹ̀kọ́ pé tẹ́ ẹ̀bà sí bí òun ti sọ tiẹ̀ afẹ́kẹ́ ẹ̀bà sí o jẹ̀mọ́ eléyìí ń ṣẹlẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn ń gbabẹ̀ bọ́ alìjẹ̀ náà ìwọlé pọ̀ fẹ́ kọ́lé ó ti ń torí ẹ̀ lọ gbẹ́ bọ́ ní tí wọ́n lé kiri pọ̀ fẹ́ gọkọ̀ ọ̀n sáwó ọjọ́ sì lọ́mọ́ ọlọ́ tọ́pọ̀ wá rí bẹ́ẹ̀ wọ́n múná làákùnlì makilumi wawali ati wamunu ni ala kule makilumi wawali ati olonjo makilumi ha bani sanu bani si arajereje bani fi kere ba won lo gbogbo en ti o ti sansa kusa wawali ati ati gbogbo en ti o ti ki ibanuje bo lenu ṣùgbọ́n lọ́wọ́ ọmọ ń lọ wá líà fún gbogbo obìnrin tó ọmọ bá kú fún nígbà àwọn ò lè kíkú pé ọlọ́run ó sì mí mà ẹ wo orú ìbànújẹ́ tí wọ́n wà fún wọn àtẹ̀ntí gbogbo orú ìbànújẹ́ tó lè búrú obìnrin tí wọn ò lè kí ń bọ̀ ọmọ rẹ̀ kú pé ọlọ́run ó sì mí mà irú ìbànújẹ́ tó lè mú gbogbo ẹni tó bu èyí ti dẹ́rù ìbànújẹ́ sínú ìsẹ̀mí wọn ọlọ́run bá ní fìkẹ́ rẹ̀ gbà wọn bí ṣámì yálà ṣámù ni o wà ìlìyà àbí palestine wà libya àti libya sọ́kùrán bá ní fún wọn lómi sùúrù mu wà sùlùwánà sùlùwánù ìdùnnú ni wọn máa pè ṣùgbọ́n lọ́dọ̀ àwọn alárúbáwá tipẹ́tipẹ́ ń jọ wọn lómi kan tí wọn máa pè ń sùlùwán gbogbo ẹni tí nǹkan bá ń dà láàmú àgàgà ìfẹ́ ìtọ́ bá lè máa darí ọpọlọ èèyàn téèyàn òfin lè dádarí ọpọlọ rẹ̀ mọ́ wọ́n wà ní wọ́n lọ bú sùlùwánù wà fún tí wọ́n bá ti bómi fún yọ ọmọ rẹ́gúlétì ọpọlọ ẹ̀ díẹ̀ díẹ̀ tí wọ́n bá ti pọ̀ ti ní ọmọ àwọn òde fún mọ́ tí wọ́n bẹ̀rẹ̀ fún jùlọ lọ yọ ọ̀yà jìbìrìn òní ẹ̀ ń pè sùlùwánù bí ìgbà téèyàn sọ pé wò ó èmi ló gé jẹ kò sí wàhálà ń fomi ìdí àgbẹ̀dẹ́ra nínú gbogbo iye rẹ̀ ní ọ̀lọ́ àwọn náà ni jẹ́ ń pè sùlùwánù alazamihim sùlùwánù yìí sẹ́mi pé ẹni tí bá máa regulate nǹkan wọ́n pè ní pé nǹkan ìlà bùkátà nígbà tí nǹkan bá dàrú bá ní fún wọn sùúrù wà sùlùwánù bá ní fún wọn ní sùlùwánù mu ìdùn láwọ̀ wà tú sí a ní tú sí pé fún olómi torí pọ́lọ́ nǹkan sọ eléyìí fún wọn ní ọkẹ́ ní omi ohun tí ó ń wò pé sùlùwánù yìí omi àmú rìsẹ́ẹ̀tì ọpọlọ ìlómi omi àmúpadà sínú ìsẹ̀mí tuntun olómi ọlọ́run ló nírú omi báwo nígbà wọn ò pé zẹ́mizẹ́mì ní sùlùwánù kí ni wọn bá máa pé zẹ́mizẹ́mì gbà náà o ìdán yá mọ́ ní ìdá amúrú ní ṣe ikún kánà wọ́n pè wọ́n bá tí èso bọ́n processing sùlùwánù mo fẹ́ stop aburú nbì kan yìí ṣẹ̀ṣẹ̀ wàá pa amẹ́ríkà kalẹ̀ méjì ọwọ́ àwọn adẹ̀fẹ̀ kí president nàìjíríà náà wà mbẹ́ o fún un náà ó lọ processing yìí wọ́n wà ní meeting wọ́n fa ibi tọ́rọ̀ lọ yìí wọ́n ò tiẹ̀ tí ìkọ̀kọ́ ní tọ́píìkì náà so wọ́n tún lọ́dọ̀ sùtì ń bọ̀ jẹ̀mọ́ ilé ayé ẹjẹ́ mẹ́sìn lọ o ẹ wo ìgbà tí ẹ bá ní ẹjọ́kọ̀ lórí ọ̀rọ̀ pé nìkan dàrú bóun ni ó ṣe tùbà tí ó tù sẹ padà tí àbúrò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀mà ẹ tó wá rí meat pie tí níwájú ó yẹ kí èèyàn máa ronú láti bẹ̀ wípé ẹ̀sìn ni kọ́ bọ̀bọ̀ mọ́ èèyàn lọ́wọ́ wọ́n yìí ni ó tó wà wájú wọn ẹ̀sìn ẹ̀sọ́ nípa pé ń pààyàn kò yé mi o ọba nígbàjọ́ ìwọ ọba tó yẹ pé àṣẹ ni wọ́n máa pa
Ko e se se ko kankan jo inama ko lu na ni sey ida arodina an na ko la kun fa ko ya rabbi zidina bi fadli min ta iman en ta ri lowo yi o to bi la mi wa ni a turi mi o to ba je pe be lo wa ri o ba mi jo pelu olan la re ma le wa ku ni imani ta si pade re ta e tesori yo nu re ayo le oro mo o mo ti sa so le fa ni lati kai in ti o gbogbo bo bi wa la se deyi bi an se nfi oko lewa won fi ada lewa won fi ba lewa ma singo lewa islam ni o gbogbo bo lo mejeji eleyi ni egbe lo mo mu nkan mi o mo mi o oni a usasa but o ko mi go mo mo ko ile mi go oro aliki amade o wa susu ka o lo gbele nbo lo gbele lo se bi kelmo ku to ma pe da na ro suppose islam islam ma se o o ya do igbele re a ni pomo o ba bo bi le lo ba gbe ah o n ton ti fail imana jamaa bi se wonder lot tin da lo si ije mi ati yin a ni sympathy fun ma ya wa ije anro mu pe eyo kan ni wa ije yin wa nu se si wa ngba mi ta fi so pe a ni ta se agere a mi gbebo a ni lo church ta ba lo pe ah o n je ni mo ti je ke si se poro onje won le yoju ko kama nbe nbi te pe ko ti e si gan nigba te yan fe gbe mi re la option to ku fun laye ni ko fese rin lati bi lo ku tonu option laarin irin die ire die ko so nje ko so mi ko si kankan ti o ba si se ko wa loju kan na ere ko ni apa ni orun lo pa wo be ni o ko se se bo o ba wo ni o bo se kankan ni o kama gbe yun na sopolo kama mo pe o si tun jura won lo ike na lo tun gbo na lo sugbon ke ti wa ipo awa nu ayo awa si nu ayo awa nu ayo awa roju aba roju aroju o ara ye aba ara ye ara ye e a ko to la wa bo nso ko le kini o to ke ma se rara ah olohun si ajeje o amen ilu imeji odaru o amen gbogbo bi ara tin ni ama ya wa yi ba ni bututu si amen bani ki an to ti mu lo nu won awon to seku ti ti da labo ara bani gbe aye won fun won awon to seku ti ti di ala re bani se wo san won majo je pa wa na fi ti apa majo la ni wo na ni kese re en to pa wa na to je ba la bi lui ah eleyi kere si mi ta ri mo to ti ara di ni la o ni nigeria majo a ma fe je we o gbogbo awon ti won dari wa o bere lati di present wa bani 420 lemi je won mo ju bi o tu se mo yi lo iberu re je o denu sale okan won gbogbo awon ti won fi nti oro ilu eh olodun je won le se ti e manual re la n pariwo ta ba ti ri manual yen lo wallahi ko si wa lama gbogbo wa na si ma asima sugba ni se be ni sugba ta ba ti se be ati ku orire in ti o je ale se be olodun je oye wa ni ti daada mo wa je agba ti patipa o amen meji agba ni ti wahala meji agba ni toran da para sodo re raddan jamila ya arhamar rahimin allahumma laka alhamdu kullu wa bi yadika اللهم صل على خليلك وخاتم انبيائك اللهم ربنا تقبل دعاءنا امين واصلح شاننا واغفر لنا ذنوبنا انك كنت غفارا يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شاننا كله ولا تكلنا لانفسنا طرفه عين اللهم ربنا لا تولي علينا شرارنا اللهم ربنا لا تولي علينا شرارنا ولا تحرمنا خير ما عندك بشر ما عندنا اللهم ربنا لا تحرمنا خير ما عندك بشر ما عندنا يا ارحم الراحمين عاملنا ربنا بما انت اهله فانت اهل التقوى واهل المغفره ولا تعاملنا بما نحن اهله فنحن اهل الذنوب والمعاصي بيض ربنا وجوهنا يوم تبيض وجوه اوليائك ولا تسود وجوهنا يوم تسود وجوه أعدائك يا أرحم الراحمين انتقم ربنا لعبادك المستضعفين اللهم انتقم لعبادك المستضعفين اللهم انتقم لعبادك المستضعفين من المؤمنين والمؤمنات في كل مكان وانصر المجاهدين في سبيلك حقا في سائر الأوطان اللهم ربنا احصي أعدائك وأعدائنا عددا واقتلهم بددا واقتلهم بددا ولا تبق منهم أحدا
ولا تغادر منهم أحدا يا جبار السماوات رب. اللهم ربنا من أرادنا وأراد ديننا ونساءنا وأولادنا وسنة نبيك بسوء اللهم أعرضه للفتن واجعل كده في نحري واجعل تدبيره وتدميره يا جبار السماوات والأرض يا من لا يجز شيء في السماوات والأرض عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم قنا عذاب النار وآتك رقابنا من النار وآتك رقاب والدينا من النار وآتك رقاب علمائنا من النار وآتك رقاب نسائنا وأولادنا من النار وآتك رقاب أولادنا من النار وأصدقائنا وآتك رقاب المسلمين والمسلمات الأحياء من والأموات من النار. اللهم ربنا لا تجعل في قلوبنا غلا ولا غشا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. حسبنا الله ونعم الوكيل, حسبنا الرب من العباد, حسبنا الخالق من المخلوق, حسبنا الرازق من المرزوق, حسبنا الله وحسبنا, حسبنا الذي بيد ملكوت كل شيء وهو يجير ولا يجار عليه, حسبنا الله وكفى, سمع الله لمن دعا, سمع الله لمن دعا, وليس وراء الله مرمى, وليس وراء الله مرمى, وليس وراء الله مرمى, حسبنا الله الذي لا إله إلا هو عليه توكلنا وهو رب العرش العظيم, عليه توكلنا وهو رب العرش العظيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما واجعلنا للمخلصين إماما واجعلنا لعبادك المخلصين إماما واجعلنا لعبادك الصالحين إماما يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run jọ̀wọ́ bá wá sọ àfá wa, a mú bí ẹ̀yà pẹ̀láwà olólùfẹ́. Tètè alábò sí, ó mẹ́sẹ̀ léwọ̀n lórí. Àwọn alábò sí, àmẹ́sùn kún ẹ̀kẹ́ wọn.